Hallelujah. Merry Xmas, everybody. Situation tá wà lẹ́ni ní Canada. Síbẹ̀síbẹ̀ a tún gbọ́dọ̀ jáde láti lọ ṣe kíni, láti lọ yin Ọlọ́run lógo. This is anointed chapel. Canada. Ṣé bí òtútù yẹn bí atẹ́gùn yẹn ṣe rí? Ṣé bí atẹ́gùn yẹn ṣe rí? Síbẹ̀síbẹ̀ a tún yin Ọlọ́run lógo. Hallelujah. Nígbà tí ìlú bá da, èèyàn aráyè láti yin Ọlọ́run bó ṣe fẹ́. Kò ṣe pé ìta máa yin Ọlọ́run pẹ̀lú ìkùnsínú. And tẹ́ bá wo opposite church yìí, ẹ máa rí pé a ní mosque níbẹ̀. Nígbà tí church máa kún tán, àwọn èèyàn máa lọ síbo, wọ́n á lọ sí mosque láti lọ park. Wọ́n máa lọ sí mọ́ṣáláṣí láti lọ park mọ́tò wọn. Àdé ìṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀dẹ̀ lọ lọ́dún. Ọjọ́ bá máa jẹ́ ìlú ìsinmi. Wọ́n á ní kí ló dé táwọn tó ń lọ sí church ṣe máa wá park sí ibi tó ń park sí ní mọ́ṣáláṣí wọn. Síbẹ̀ ń bí báyìí o. Ẹ wo atẹ́gùn yẹn. Ẹ wo bí gbogbo ọ̀nà ṣe rí. Bó ṣe rí lénìí ní live ní Canada ní ọjọ́ Kérésìmesì. Today, Christmas Day, this is how it is. Here, you can see a lot of wind with snow falling. And everywhere is white. We're having White Xmas. Hallelujah. Kọ̀ọ̀kan ní kí ṣàlàyé bí èmi ṣe rí ni. So that ẹ lè mọ bí ojú ọjọ́ ṣe ní McLaughlin Road lélẹ́yìí ní Brampton ní Ontario. Design ti sẹ́rí. Ẹ rí pé gbogbo àwọn obey traffic ń bí báyìí o. Ipò àmà jáná mọ́ mọ́tò lẹ́nu, àmà obey traffic. Okay, enjoy. Merry Xmas and Happy New Year in advance. Love you all.